logo ti ge pa lo fe logo bi aro yi o lo fe lagbara o fe kin ru o lagbara ko lagbara deni kan ko le ni mo fe ko ru lagbara ko je pe olodun to da mi ga agbara ri mi ka mi en gbo ba wu mi tin ba raye ni pe mo fe wa ni pe mo fe lodo olodun ko je pe mi ni mo pase fura mi o fe ko deru jeje in si ru o in so di ajana ku ti mi gbo ti lu di in je ko logun bi aro ni mo fe ko je pe ti to ba le ban se ti pe in ton logun ju wo gan lo o tun fe lagbara je mi na lo n pe baye ba gbeyin wa do ti e emi o le emi o ku oyo o ti logun o ti lagbara wo wo mi to wo ni waju yi igba igba la fi gbomi kana ko si dona o mi si ho e se pela aro mi ta fi pese agbara fun onu e bo ka ka ti kagun laya la tun ti pese sile fun yi wa wo o ti ribi teyan ti eyan ti yi eyin ri awon aya mi eleye ni won yi eyin to wo nle yi gbogbo eni mo wa po papo ti le ni kin fi ru olagbara o ti do sa ore mi o seun o ti do sa mo sa ri peyin ilowo lese sori bayi ke lo veyin si abbe fe le ri ohun ni fi gbe gbere wa lati pako wa sowo waju fun o tori ti yan ba fe sin gbere mo dari kan ipako ni yan ti bere wa da kun bo ba ti an sin mo ji ojin le toro polo mi ojin na ta yan polo mi ojin na ta mo wa yoju wo mi le ko kan e kinu na ba kiri se binu agbari ni opolo mo gbe o mo mara ni bi yan ba fe sin gbere agbara owo lile ni yan fi bere oju bo be ni awon lo roju ori do se wa ni ori nka agbara la ori re mi mo jo bole o ya ori ko gba bi opolo o je nuga opolo re nbe o tin dobo kun ibo nu ya o fa ki ru alagbara ko lagbara je mi gangan lo tele o wa ku kin fi iyo aye kin bo fi si lori kin bo fi yu aye si lori kin wa fi omi gbona yi kin dade odomo okunrin nu ipa aye ko tun kan omo ta ko ma mu loro si e iyo aye re irunga nda ti se ko mu fe fori re se be iru kilo n beere mo mo beere le ba sha ni eru re o iyo awon aya mi eleje re o si ma wo mi tutu si na ah o lo mi tutu bayi o ma mu mara ni atajo se lofisi ni atako iyo awon aya mi eleye ni iyo ni eh o lo bu du mi lo bi o ti ni ba re ni o o ya gba so wa ra yin yi o ma mu je mo ba ti wa mu je o ma so pe mo ti do sa iba yi o gbodo ka mi iba yi o gbodo ka mi o ti gbo o ti gbo oya o ti jin deyin ni keko mo fun mi gbono ti a gbodo se bo ti ya ka se ni ko le ba ri bo se je ko ri so gbo mi o ti gbo oya leyin je eyin o mu je ti mo lo so fo pe ajambadan o ti da pata loni o mo ni igba yi o gbodo ka mi ajambadan o ti da pata igba yi o gbodo ka mi ajambadan ajambadan dosa o ya ma sama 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 iwo lo so pe iwo ba wa si ogun lojo temi o ki mo fi pa aye temi je se bi o so fun o pada ka buku ni eh se bi o so fun o o lo ba su kan mi iwo ba wa si ogun lojo temi o o wa pada wa fi pa e ja o iwo pe mo ko so be